ní àtètèkọ́ṣe ni ọ̀rọ̀ wà pẹ̀lú Ọlọ́run, Ọlọ́run ni ọ̀rọ̀ náà. Ẹ jẹ́ á jọ pàdé ara wa ní àgbàlá ọ̀rọ̀ ká lè fi ọ̀rọ̀ kọ́ ara wa lọ́gbọ́n. Àgbàlá ọ̀rọ̀ lèyí níbi à ń gbé mọ̀mí ọgbọ́n lókùnrin lóbìnrin tá ń gbára wa níyànjú bá ti ń hùwà tó tọ́ láwùjọ wa, bá ti ń hùwà tó tọ́ ò nígbà gbogbo. Ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí kì í ṣọ̀rọ̀ ẹnìkan rárá, bó ti kára ilé ló kára òde, ọmọdé àtàgbà. Kábíyèsí o, ẹni ọlọ́gbọ́n o. Olóyè Àgídìgbò, Kábíyèsí. olóyè pẹ̀tẹ̀pẹ̀tẹ̀, ẹ mọ̀ pẹ̀lẹ́kẹ̀, Ó. mo kí gbogbo yín, ẹ kú ọ̀rọ̀ ìlú yìí ò ní dàrú, Àmín ìlú Èdùmàrè. ò ní túká. Àmín. Nǹkan kan ló ṣe mí kàyéfì torí bí mo ṣe jáde lọ mo rí àwọn èèyàn tí wọ́n ń kùn wọ́n lọ́lọ́ rí ìtọ́jú sáwọn wọ́n ní kò yé àwọn mọ́, ṣùgbọ́n mo jẹ́ kó yé wọn wípé ó yẹ kí wọ́n dúpẹ́ kí wọ́n fìyìn f'Ẹlẹ́dùmarè torí bó ṣe pàtàkì ká fìyìn f'Olúwa, láì fìyìn f'Olúwa èèyàn lè rí nǹkan gbà lọ́wọ́ rẹ̀ wá jẹ́ káwọn kan ó mọ̀ wípé nínú gbogbo ó ṣe pàtàkì ká máa dúpẹ́, àìdúpẹ́ ìyẹn òun á mọ̀ mú ènìyàn jìnnà sí Elédùmarè fún wa. Tá a bá dúpẹ́ àárín mi gbà lọ́wọ́ rẹ̀ ọ̀rẹ́ wa yóò fìyìn f'Olúwa sí ọ̀gàn kí ló mú ọ sórí kodò ìrònú orí àgbà kodò ọ̀rẹ́ wa fìyìn f'Elédùmarè ó ṣe pàtàkì ká fìyìn f'Olúwa rẹ̀ tó bá dúpẹ́ orí àná ìyá rí mi ìgbà bàbá tí ń gba láìlára ọba tí ń gba lọ́jọ́ ògúnlé yàgò yájú ọkùnrin ogun èmi ni ọba nígbà tí ọba nígbà gbangba èmi yàn ó èmi fìyìn fún ọ ṣé bí bú àṣírí ni Elédùmarè ń bú àṣírí wa ní ti jíjẹ ní ti mímu Elédùmarè náà ní ó gbogbo ẹ̀ tàà la lè fi wé ọba tí ń fọba jẹ ní ọba tí ń jọba lóyè ẹ̀yin èèyàn mi ẹ máa fìyìn f'Olúwa ọba ti délé sọ fáwọn tó wà lákàtà rẹ ẹ máa fìyìn f'Olúwa torí bí àwọn kan wà àjọsànà lẹ́yìn báyìí wọn ò sí mọ́ àwọn kan tó bá di ọ̀la àtúnrí wọn mọ́ kọjá lọ Elédùmarè ó sì pa àwa mọ́dìsìn tójú bá ti wá rọjọ́ ká máa fìyìn f'Elédùmarè ní inú àgbàlá ọ̀rọ̀ láwa. Olóyè Àgídìgbò òkè ọ ó kú àfọmọnìyàn ṣe olóyè pẹ̀tẹ̀pẹ̀tẹ̀ ìwọ náà kú làákàyè o ṣùgbọ́n ní tí mo fẹ́ kẹ́ ẹ máa ṣe ni pé ẹ máa fìyìn f'Olúwa torí táwa aṣáájú bá ṣe òun làwọn ọmọlẹ́yìn àárẹ̀ Elédùmarè àwa yẹn o àwa gbádáná tó ń ba télọ̀ lẹ́rù a dúpẹ́ lọ́wọ́ rẹ̀ onífìlà yanu tí télọ̀ lè rán àmọ́ ìyìn ọkẹ́ ọ̀pá tí rí kanlẹ̀ ìyẹn tó kọ̀run òjò wẹ̀rẹ̀wẹ̀rẹ̀ báyìí ní mara túyàn òjò wẹ̀rẹ̀wẹ̀rẹ̀ náà ni èyí tí ń bá nílé mọ̀ lẹ́rù ọ̀gbànigbani òpinnu wúndíá sọlá òpinnu ọmọ ènìyàn kan òpinnu adélébọ̀ ṣògo kábíyèsí Elédùmarè èmi yàn ó ìwọ ló fi mí jẹ nínú àgbàlá ọ̀rọ̀ yìí níbi tí mo wà yìí ìwọ ló folóyè pẹ̀tẹ̀pẹ̀tẹ̀ sílẹ̀ mi ó sì tún mú Olóyè Àgídìgbò oko papọ̀ mọ́ mi ká lè mọ orí ọ̀rọ̀ sọ́ni ìjẹ́ mímọ́ ṣe mi ni lágbára Elédùà àwa ò ní sì sọ ẹ wo àbọ̀rọ̀ là ń sọ fọ́mọlúwàbí tó bá dénú rẹ̀ yóò dòdì báyìí ẹ jẹ́ ká máa ṣe kíni ká máa fẹ̀yìn Olúwa. Ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí kì í ṣọ̀rọ̀ ẹnìkan rárá, bó ti kára ilé ló kára. Kí n tó máa lọ Clemento Ọládìméjì lórúkọ tèmi èmi náà ni dàrẹ́tọ̀ project yìí ẹ̀yin olólùfẹ́ wa tẹ̀ wá létẹ̀ ń wo fọ́nrán yìí àgbàlá ọ̀rọ̀ ẹ̀mí sọ wípé lọ́jọ́jọ́ mẹ́jọ báyìí tó bá sàtì ń dé sójú wòran yín ẹ máa bu omi ọgbọ́n nínú ìkòkò ọgbọ́n ní àgbàlá ọ̀rọ̀ ẹ máa bù ú mu kó má sọ̀kalẹ̀ sínú ọkàn yín ó sì máa lọ lè wẹ̀ sí ìwọ náà wà bẹ́ẹ̀ yẹn ó yà wọ́n náà wá bọ́ síbí báyìí Bùkúnmi. I am Bùkúnmi Ọládùjọyè èmi ni mo ya iṣẹ́ yẹn tí mo dẹ̀ edit ẹ̀ nǹkan tẹ́mi akàn sọ ni pé táwọn videos yẹn bá ti ń jáde you just like it so that ẹ lè promote àwọn iṣẹ́ yẹn. Ìwọ náà wà bẹ́ẹ̀ yẹn bọ́ síbí báyìí root bọ́ síbí báyìí come on say something. Orúkọ tèmi ni Michael obìnrin kan ṣoṣo tó ń jẹ́ Michael tó bá ti ń wo àwọn fídíòs yìí
ẹ máa like kẹ́dẹ̀ máa fi ránṣẹ́ sáwọn ẹni olólùfẹ́. ẹ dàtí tù sí kẹ máa share ẹ máa share bọ́sí ìwà ìwọ náà sọ ọkọ. Olúwatósìn lórúkọ tèmi àwọn tèmi á máa pè mí ní TJ Bright èmi náà ni olóyè àgídìgbò nínú àgbàlá ọ̀rọ̀ tẹ́ bá ti ń dérí fún orí móhùnmáwòrán yín àbí orí ẹ̀rọ ìléwọ́ yín ẹ̀yẹn sá máa wò wá ẹ máa láìkì wa ẹ dẹ̀ máa fi ránṣẹ́ káàkiri àwa ní tiyín ẹ̀yin ní tiwa torí tiyín làwa ṣe wà. tẹ́ẹ̀dẹ̀ mi sọ pé the anointed presenter come now. ẹ̀yin tèmi. gbà síbẹ̀. èmi gangan ní kẹ́sì. Joseph Ajiboye lórúkọ tèmi ń jẹ́ the anointed presenter yín rèé tí ò ní bàjẹ́ láíláí àgbàlá ọ̀rọ̀ kílípù tá à ń ṣe yìí ẹ máa wò ó ẹ máa like ẹ máa subscribe ẹ máa share èmi gangan èmi ni kábíyèsí àgbàlá ọ̀rọ̀ Ọlọ́run ló fún wa ṣe àwa náà kọ́ ẹ kàn máa share o ẹ máa gbádùn ẹ lọ. Joseph Ajiboye ní kábíyèsí àgbàlá ọ̀rọ̀ tó sìn Ọláyíòyè lólóyè àgídìgbò Michael obìnrin lólóyè pẹ̀tẹ̀pẹ̀tẹ̀ ẹ wá nǹkan fìdílé tàbí ká fìdílé nǹkan kájọ gbádùn ara wa káfíìmọ̀ kún ìmọ̀.